ó tún ti ṣẹlẹ̀ o, gómìnà Plateau ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Gómìnà ìpínlẹ̀ Plateau Caleb Mutfwang ti fi ẹgbẹ́ òṣèlú People's Democratic Party sílẹ̀ báyìí, darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tó wà lóde yẹn All Progressives Congress APC. Gómìnà Mutfwang, ẹni tí àhesọ ti ń lọ tẹ́lẹ̀ pé ó fẹ́ kúrò nínú PDP, ni wọ́n ti fún ní káàdì ọmọ ẹgbẹ́ APC lónìí ọjọ́ 2 oṣù kìíní ọdún yìí, bó tilẹ̀ jẹ́ pé kò tí ì sọ ìdí tó fi gbé ìgbésẹ̀ náà. Síbẹ̀ alága àpapọ̀ ẹgbẹ́ APC Netawayi Tuada ti sọ pé ó ti darapọ̀ mọ́ àwọn láti gbé orílẹ̀-èdè yìí gòkè àgbà. Ìtúwádà sọ pé ìgbésẹ̀ tó dára jù lọ gbà ní gómìnà yìí gbé, ó sì fi hàn pé ẹgbẹ́ tó ní ìrọ̀rùn àwọn aráàlú lọ́kàn ní ẹgbẹ́ APC. Ó ṣèlérí pé gbogbo àwọn aṣáájú ẹgbẹ́ náà ni wọn yóò ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àlejò tuntun ọ̀hún fún ìmúgbòòrò èrèjẹ ìjọba tiwantiwa nípínlẹ̀ Plateau.